àwọn ìyá àdánù tí wọ́n ń kọrin bú Funkẹ Akindele béèyàn bá ti rí wọn yóò ti mọ̀ pé ìyá àdánù ló pọ̀ nù wọn. àwọn yóò fò tí ò bímọ rere tí ó sì lọ́kọ rere lọ́pọ̀ àwọn obìnrin náà. àwọn aláìmọ̀kan obìnrin tí wọ́n máa ń jójó ẹlẹ́yà kiri lẹ́yìn àwọn olóṣèlú là ń wí o. àwọn tí wọn ò níṣẹ́ kankan táwọn olóṣèlú ń bà láyé jẹ́ lójoojúmọ́ ṣùgbọ́n tí wọn ò mọ̀ páyé àwọn ń bàjẹ́ látọ̀dọ̀ àwọn olóṣèlú yìí ni wọ́n á kó wọn jọ wọ́n á dá àǹkárá ọ̀pá márùn-ún fún wọn. àǹkárá 2000 tí ò gbọ́dọ̀ rómi tó jẹ́ yóò fẹ̀yìn kalẹ̀ ńjọ́ tí wọ́n bá ti gbìyànjú láti fọ́ ni tí wọ́n máa kó wọn sí bọ́ọ̀sì tí wọ́n á ní kí wọ́n máa kọrin fáwọn olóṣèlú tó ń kàǹpéènì. bẹ́ẹ̀ bá rí wọn ẹ wò wọ́n dáadáa èyí tó wà nílé ọkọ ò pọ̀ nù wọn rárá nítorí ńgbà tóbìnrin bá lọ́kọ gidi ńlé kò ní gbáyàwó ẹ̀ láàyè láti máa jójó ẹlẹ́yà kiri lẹ́yìn olóṣèlú. àti pé bóbìnrin bá jóbìnrin alálùbáríkà tó ń ṣiṣẹ́ ajé ẹ̀ tíṣẹ́ náà sì ń fún lówó láti gbọ́ bùkátà ẹ lè ríru obìnrin bẹ́ẹ̀ lẹ́yìn àwọn olóṣèlú tí ó máa kọrin ọ̀tẹ̀ tí ó máa jíjó ranù kiri. àwọn obìnrin tẹ́ ẹ bá ti rí báyìí lẹ́yìn àwọn olóṣèlú tí wọ́n múra àsàsàmàsì tí wọ́n kó báúdà kúnjú tí wọ́n fàtíkè bòṣẹ́ àti ìyà tó wà lára wọn mọ́lẹ̀ ẹ wò wọ́n dáadáa àwọn oníranù oníjó ẹlẹ́yà tá à ń sọ nìyẹn. àwọn obìnrin yìí ni wọ́n kóra wọn jọ tí wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin bú Funkẹ Akindele lọ́sẹ̀ tó lọ lọ́hùn. kò sì ṣẹ̀ṣẹ̀ méjì tó ṣẹ́jú pé obìnrin náà jáde láti dupò gbákejì gómìnà ìpínlẹ̀ Èkó lọ níbi tọ́pọlọ àwọn obìnrin yóò ti ṣiṣẹ́ rárá dé. ẹni tó jáde láti dupò gbákejì gómìnà obìnrin ẹlẹgbẹ́ wọn ni wọ́n ń kọrin òwe bú. àwọn ò wára wọn wò wọn ò rí pé kò sóhun tó lè gbá wọn dérú ipò bẹ́ẹ̀ láyé àwọn nítorí ńgbà tó yẹ kí wọ́n kàwé tó yẹ kí wọ́n ṣiṣẹ́ ajé ìranù tí wọ́n ń bá kiri ní kékeré wọn náà ló bá wọn dàgbà yìí. ó sì fi hàn dáadáa irú èèyàn tí wọ́n jẹ́ àti irú ilé tí wọ́n ti jáde. obìnrin tó bá wà nílé ọkùnrin tẹnu ẹ̀ káyàwó ẹ̀ kò lè jáde wá sí gbangba wá ṣerú èyí. bákan náà lobìnrin tó bá bímọ rere tó fowó tọ́mọ ẹ̀ kàwé kò ní jáde láti wá máa bú Funkẹ Akindele tó kàwé di lọ́ọ̀yà tó kọ́lé sáàrin àwọn olówó tó múra síṣẹ́ tó ń ṣe débi pólókìkí láwùjọ. báwọn yìí bá wá nídàá kan nú òkìkí tí Funkẹ ní tàbí tí wọ́n nídàá kan nú ọ̀rọ̀ tọ́lọ́run ṣe fọ́mọbìnrin náà wọn ò ní jáde láti máa wá kọrin lẹ́yìn àwọn tó ń tú wọn jẹ lẹ́yìn àwọn tó ń ráyè wọn wómúwómú lẹ́yìn àwọn tó ti bà tiwọn jẹ́ tí wọ́n rò pé wọ́n ń ṣàwọn lóore ni. àwọn eléyìí ò lọ́gbọ́n ni o tí wọ́n bá lọ́gbọ́n kí wọ́n lọ bèrè lọ́wọ́ àwọn akọrin láyé olúgbọ́n yìí tí wọ́n ń kọrin lẹ́yìn àwọn olóṣèlú ní 1999 lẹ́kọ̀ọ́ yìí. ọ̀pọ̀ àwọn ìyá náà ni ò lè jáde báyìí mọ́ àwọn tí wọ́n sì ń jáde kò jágbe kò jọ bára lókù tí wọ́n ń bá kiri. bẹ́ẹ̀ làwọn olóṣèlú tó lò wọ́n ń gbà náà yingí ń tiwọn o tí wọ́n ń tinú ọlá kan bọ́ sínú ọlá míì. ayé tiwọn ni wọ́n sì bàjẹ́ tí wọ́n fi ń tún tiwọn ṣe. wọ́n bímọ wọn ò rówó ránmọ wọn léèwé wọ́n rẹ́ǹtì ilé wọn ò rówó ilé san. àwọn ọmọ tí wọ́n bí tí wọn ò lè tọ́ ló ń dìpá ńlẹ̀ táwọn ọmọ náà sì ní wúlò kan. irú ẹ̀ làwọn eléyìí tún bẹ̀rẹ̀ yìí o tí wọ́n ń gbé máikrófóònù ranù kiri tí wọ́n ń kọrin ọ̀tẹ̀. kàkà kéyìí tó morin kọ́nù wọn gbégbá ṣe orin káyé lè gba tiẹ̀. ìdí orin 2000 àtowó mọ́tò tí wọ́n fún wọn lẹ́yìn tí wọ́n bá ti forí wọ́ọ̀rùn látàárọ̀ ṣúlẹ̀ ni wọ́n jókòó sí. àwọn ọ̀lẹ olè alápámáṣiṣẹ́ gbogbo òṣèlú wo là ń ṣe tó farú orin burúkú bẹ́ẹ̀. Funkẹ ò lọ́kọ jàǹdó ò láya òṣèlú jákujàku wo nìyẹn. bóbìnrin ò bá sí nílé ọkọ ẹ̀yin mọ ohun tó fà á tí ò fi sí nílé ọkọ ẹ̀yin mọ ohun tójú obìnrin tó fọkọ sílẹ̀ ti rí nílé ọkọ tó ń gbé. bẹ́ẹ̀ òṣì tó wà lára àwọn èèyàn tó ń kọrin yìí ò sí lára ẹni tí wọ́n ń kọrin bú. bẹ́ẹ̀ àwọn kan ló ń lò wọ́n àwọn ẹgbẹ́ àwọn ọmọ wọn tí wọ́n ń ṣòṣèlú láti fi jáwé olúborí nínú ìbò tí wọ́n á lò wọ́n tán tí wọ́n á tilẹ̀kùn mọ́ wọn tí wọ́n á sì máa fẹsẹ̀ gbà títì kiri títí tọ́dún mẹ́rin mi àfi pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ wọ́n á darúgbó wọ́n á máa gbé gbàranu wọn kiri nígbà tí wọn ò bá rówó rán mọ́ níléèwé tàbí tọ́mọ wọn kàwé tí ò ríṣẹ́ ṣe tàbí tí ìnira ìrówó ná bí irú àsìkò yìí bá pọ̀ fún wọn wọn ò gbẹnu sókè pé ìjọba kan kò dáa wọn ò ní mọ̀ pò sí táwọn ń ṣe yìí ló ń bíjọba burúkú. ẹ̀yin tẹ́ ẹ bá láwọn obìnrin oníjó ẹlẹ́yà yìí ń tòsí yín ẹ farabalẹ̀ kẹ́ ẹ wojú wọn nú fídíò tí wọ́n fi bú Funkẹ Akindele yìí kẹ́ ẹ lè mọ̀ tẹ́ ò sọ fún wọn gbà tó ṣèlú bá tán tí wọ́n bá wá sílé yín wá tọrọ owó. alápámáṣiṣẹ́ ni wọ́n àwọn kìdá aláìmọ̀kan ó ṣojú mi kò rò nìyẹn o
nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.